le ku mo gbe lura okoko lara mi le opa eyin mi ti na jedi jedi o si mo atekan le ni temi o le ku la si ri ewa mi gbogbo okunrin e ma lo o le ku ere ale oni o níbi kòkòkò láti bá olúroko kòkòkò lára rẹ yóò mọ wà tọ bá ti ń gbé olè kú extra strong abajẹ ìlúra kájégìrì bẹgìrì ṣe gìjàgìjà lábẹ kan bọ bá ti yan olè kú láàyò ní gbogbo ìgbà lọmọ wà látọ bí ìbọn olè kú extra strong abajẹ omi mu tó da lára a máa mú agbára sọ̀ságo ara a máa dènà tó ń fa kọ́mọ rẹ ní wẹ̀síwẹ̀sì olè kú ní gbogbo ọ̀tọ̀ kùlú ní fàájì yàn láàyò a máa mọ́de dùn a máa mọ́ dundun tí wọn náà bá fẹ́ yà kílálà tó tún fẹ́ fi ìgbádùn sayọ olè kú extra strong abajẹ ni o máa mú iléeṣẹ́ Banti Integrated Services tí wọ́n pẹ̀ sí Moss Aromatic Shinas àwọn náà ni wọ́n kan o lè kú extra strong abajẹn wọ́n wà ní number 20 Adalemo Street Adalemo Bus Stop Sangota ẹ lè pè wọ́n sórí 0703480906 eré alẹ́ òní o lè kú ló lè ṣe.